Òní ni ọjọ́ àìkú. Òní ni a ó sì máa pàdé láti sọ̀rọ̀ nípa gbogbo ohun tí a ti kọ́ ní ọ̀sẹ̀ tó lọ láti ọjọ́ Ajé títí di ọjọ́ Àbámẹ́ta. Fún gbogbo oṣù yìí, a fẹ́ sọ̀rọ̀ nípa ìsọ̀rí ọ̀rọ̀, àwọn ẹ̀yà ọ̀rọ̀ tí ó wà nínú gbólóhùn. A sì ti bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ orúkọ. Kí wá ni ọ̀rọ̀ orúkọ? Ọ̀rọ̀ orúkọ ni àwọn ọ̀rọ̀ tí ó tọ́ka sí orúkọ ènìyàn, ẹranko, ibìkan àti ohun gbogbo tí ó ní orúkọ nínú gbólóhùn. Tí a bá ń sọ̀rọ̀, gbólóhùn ní oríṣiríṣi ẹ̀yà ọ̀rọ̀ nínú wọn tí ó fi jẹ́ kí wọ́n ní ìtumọ̀. Ọ̀rọ̀ orúkọ wà nínú àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Tìtorí ọ̀rọ̀ orúkọ a máa wá nípò olùwà àbí ní ipò ààbọ̀. A ní oríṣiríṣi àwọn ẹ̀yà ọ̀rọ̀ orúkọ nínú èdè Yorùbá. A sì pín wọn sí méje tí wọ́n lọ báyìí. Ọ̀rọ̀ orúkọ alákòópọ̀, ọ̀rọ̀ orúkọ àjùmọ̀jẹ́, ọ̀rọ̀ orúkọ adájẹ́, ọ̀rọ̀ orúkọ àṣeékà, ọ̀rọ̀ orúkọ àìṣeékà, ọ̀rọ̀ orúkọ àrídìmú àti ọ̀rọ̀ orúkọ àfòyemọ̀. A ó tú wọn palẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní báyìí. Kí ni ọ̀rọ̀ orúkọ alákòópọ̀? Òhun ni ọ̀rọ̀ tí a lò láti ṣe àpèpapọ̀ àwọn ohun púpọ̀ tó jẹ́ ẹgbẹ́ tàbí ọgbà kan náà tí iṣẹ́ wọn sì jẹ́ bákan náà. Fún àpẹẹrẹ, àwọn olùkọ́, wọ́n jẹ́ ẹgbẹ́ olùkọ́ tí a lè pè papọ̀. Àwọn agbo àgùntàn, ẹgbẹ́ àwọn olórin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ orúkọ àjùmọ̀jẹ́ náà ni ó tẹ̀le. Òhun ni ọ̀rọ̀ orúkọ tí a fi ń pe irúfẹ́ àwọn ohun tó jẹ́ ẹgbẹ́ tàbí irọ̀ kan náà. Ta bá wo àwọn àpẹẹrẹ wọ̀nyí, ọkùnrin, ẹranko, ìlú, a ó rí pé gbogbo wọn ní ohun kan tí wọ́n fi jọra wọn, tí wọ́n fi lè pe gbogbo wọn pọ̀. Bí ọkùnrin, a ní àwọn àmì ta fi dá ọkùnrin yàtọ̀ mọ̀ sí obìnrin, àwọn ẹranko yàtọ̀ sí ènìyàn, àwọn ìlú oríṣiríṣi ta fi dá wọn mọ̀ yàtọ̀ sí ara wọn. Òhun náà ni àwọn ọ̀rọ̀ orúkọ àjùmọ̀jẹ́. Ọ̀rọ̀ orúkọ àdájẹ́. Yorùbá dùn, Yorùbá pé. Tìtorí wípé bí a tilẹ̀ ṣe pe ọ̀rọ̀ yìí, àgbékalẹ̀ rẹ̀ á fún wa ní òye ìtumọ̀ ọ̀rọ̀ náà. Àwọn ọ̀rọ̀ Yorùbá pọ̀ tó jẹ́ pé ta bá ti pè wọ́n, a ó ní òye bó ṣe yẹ kí ìtumọ̀ rẹ̀ jẹ́. Ọ̀kan lára àwọn ọ̀rọ̀ wọ̀nyí, òhun náà ni ọ̀rọ̀ orúkọ àdájẹ́. Ó túmọ̀ sí wípé òhun ni a fi sorí ohun kan, ibì kan àti ènìyàn kan pàtó fún ìdámọ̀ tirẹ̀ nìkan láàárín àwọn ìyókù. Bí a ṣe ṣe àpẹẹrẹ ní ọ̀rọ̀ orúkọ àjùmọ̀jẹ́, ó jẹ́ àwọn ọ̀rọ̀ orúkọ tí a jọ pe àwọn orúkọ kan àbí àwọn ohun kan àbí àwọn ènìyàn kan tí wọ́n jọ ní irúfẹ́ àbí ẹ̀yà kan tí ó jọ mọ́ra wọn. Ṣùgbọ́n a ní láti mọ̀ dájú ẹni tí à ń sọ ọ̀rọ̀ rẹ̀ àbí ohun tí à ń sọ ọ̀rọ̀ rẹ̀ nínú àwọn àjùmọ̀jẹ́ wọ̀nyí. Òhun ni a fi wá ní ọ̀rọ̀ orúkọ àdájẹ́. Fún àpẹẹrẹ, ta bá ní àwọn obìnrin márùn-ún ni ó wà ní orí ìjòkó àbí nínú yàrá níbẹ̀ yẹn. Ṣùgbọ́n obìnrin ẹyọ kan nínú wọn ni mo ní láti pè jáde kí n bá sọ̀rọ̀. Òhun la fi wá jẹ́ Dúpẹ́, Oore-ọ̀fẹ́, Fúnmi, Tóní, Tófúnmi, Pẹ̀lúmi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ẹranko náà, torí wọn náà la fi ní ewúrẹ́, la fi ní àgùntàn, la fi ní kìnìún.
Ó tilẹ̀ tún dùn débi wípé àwọn olúwa ẹranko míì, àwọn ẹranko ọ̀sìn tó ń gbé nínú ilé bí ewúrẹ́, wọn a tún máa fún wọn ní orúkọ bí ajá, wọn a tún máa fún wọn ní orúkọ kí wọ́n lè fi dá èyí kan mọ̀ nínú àwọn ìyókù. Fún bí ìlú náà, fún àpẹẹrẹ, a rí Dallas, a rí Lagos, a rí Abuja. Tìtorí wípé a fẹ́ mọ̀ ní pàtó ní èyí ìlú tí à ń sọ̀rọ̀ nípa. Ìwé, orin, oríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ òhun ni àwọn àpẹẹrẹ tí a ní fún ọ̀rọ̀ orúkọ àdájẹ́. Ọ̀rọ̀ orúkọ àṣeékà. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, orúkọ rẹ̀ ó tilẹ̀ ti fún wa ní òye ìtumọ̀ rẹ̀. Òhun ni ọ̀rọ̀ orúkọ tí a lè rí kà ní ọ̀kọ̀ọ̀kan, èjèèjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọ̀rọ̀ orúkọ wọ̀nyí wọ́n ní bí a ṣe lè kà wọ́n léní méjì, mẹ́ta. Bí àpẹẹrẹ, ilé méjì, àga mẹ́ta, bàtà mẹ́rin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí tí ó tún tẹ̀lé náà ni ọ̀rọ̀ orúkọ àìṣeékà. A ti rí wípé òhun ní ìdàkejì ọ̀rọ̀ orúkọ aṣeékà àbí àṣeékà. Òhun ni ọ̀rọ̀ orúkọ tí a kò lè rí kà ní ẹyẹẹyọ, èjèèjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún àpẹẹrẹ, ǹjẹ́ ó sí bí a ṣe lè rí iyọ̀ kà léní méjì, mẹ́ta tá mọ̀ mú lẹ́yọ kọ̀ọ̀kan, àbí iyanrìn, àbí omi, àbí epo, àbí irun. Àwọn wọ̀nyí ni à ń pè ní ọ̀rọ̀ orúkọ àìṣeékà tìtorí pé kò sí ọ̀nà kankan tí a lè fi kà wọ́n lẹ́yẹyọ àfi tí a bá wọ̀n wọ́n. Òṣùwọ̀n òhun ni a ma fí ń wọn àwọn ọ̀rọ̀ orúkọ báwọ̀nyí. Ẹlẹ́ẹ̀kẹfà náà ni ọ̀rọ̀ orúkọ àrídìmú. Bí mo ti ṣe sọ ní ẹ̀ẹ̀kan, orúkọ rẹ̀ ti fún wa ní òye ìtumọ̀ rẹ̀. Ọ̀rọ̀ orúkọ yìí ni ọ̀rọ̀ orúkọ tí a lè fi ojú rí, tí a sì lè fi ọwọ́ kàn tàbí mú kúrò láàyè rẹ̀. Ọ̀rọ̀ orúkọ yìí kò ṣòro láti rí, kò ṣòro láti gbámú. Fún àpẹẹrẹ, ẹranko, àga, ìwé, ènìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ orúkọ tí ó gbẹ̀yìn náà ni ọ̀rọ̀ orúkọ àfòyemọ̀. Òhun ni ìdàkejì ọ̀rọ̀ orúkọ àrídìmú. Tìtorí wípé a kò lè fi ojú rí ọ̀rọ̀ orúkọ wọ̀nyí o, a kò sì lè fi ọwọ́ kàn wọ́n, ṣùgbọ́n a máa rí ìmọ̀lára ìṣe wọn. Kò sí bí a ṣe lè rí ìrònú fún àpẹẹrẹ, a sì lè rí ayọ̀ gbámú àbí ebi. Ṣùgbọ́n ẹni tí ó bá ń ronú, à á máa rí lójú ẹni náà. Àbí ẹni tí ebi ń pa, kò yẹ kí wọ́n ṣàlàyé fún wa pé ebi ń pa ẹni yìí ká tó mọ̀ pé ebi ń pa wọ́n. Tìtorí náà ni ọ̀rọ̀ àfòyemọ̀ yìí, òye la fí ń gbé e, òye la fí ń mọ̀ ọ́n torí a à lè fi ojú rí, a à sì lè fi ọwọ́ kàn wọ́n. Fún àpẹẹrẹ, ìrònú, ayọ̀, ebi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A à rí jù báyìí lọ o fún ẹ̀kọ́ tòní. Mo lérò wípé ẹ rí ẹ̀kọ́ kan àbí méjì gbámú ní ẹ̀kọ́ wa tòní àti àwọn ọ̀rọ̀ tí a ti fi ṣe àpẹẹrẹ. A lérò wípé ẹ ó fi wọ́n ṣe ìmúlò nínú ọ̀rọ̀ yín, nínú gbólóhùn yín láti òní lọ. Bíi bàtà, ìwé, ilé, oúnjẹ, ebi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ bá ti fẹ́ béèrè bàtà yín lọ́wọ́ àwọn òbí yín láti òní lọ, ẹ pe bàtà, ẹ má sọ shoes mọ́. Ẹ sọ pé mo fẹ́ lọ ilé, ẹ má sọ house mọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá tiẹ̀ jẹ́ wípé ẹ ma fi kún èdè Gẹ̀ẹ́sì, ìyẹn náà ṣì dáa, àmọ́ ẹ máa lò ó ní gbogbo ìgbà. Ìdánrawò wa ti òní ni pé kẹ́ ẹ kọ àpẹẹrẹ márùn-ún márùn-ún
fún gbogbo àwọn ẹ̀yà ọ̀rọ̀ orúkọ tí a kọ́ lónìí, kí ẹ sì fi ránṣẹ́ sí wa ní ìgbà tí ó tọ́ àti àsìkò tí ó yẹ. Ó di ọjọ́ míì ọjọ́ ire, tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ ká tún pàdé. Ire o!